jẹ́ ti ọmọ kẹ̀kẹ́ jù ọmọ ìgboro nílé gbọ̀mù ọmọ ajómi sọ́ra ọmọ kọ́kọ́kọ́ tó ń tòbò jẹ́ ẹgbẹ́ òní rọ́dàmù adéyàn adórí láìpẹ́ láì jìnà ìwájú gómìnà ọmọ tí ń sọ yìí adéyàn adórí ní kíákíá wọ́n ti ṣe tèrò síwájú kò yẹ tiẹ̀ náà ní yẹ ò ní fojú sunkún ò ní faragbà rẹ̀ inú àdúkalẹ̀ ọ̀rọ̀ ayọ̀ ajẹ́ tiẹ̀ ò ní tẹ́lẹ̀ ìyá ò ní tẹ́lẹ̀ bàbá ò ní tẹ́lẹ̀ àárín ẹbí ò ní tẹ́lẹ̀ àárín ọgbà. Bàbá the prof ayọ̀ yóò ní dìbàjẹ́ ẹ̀ ní ìkàlẹ̀ bẹ́ẹ̀ ti ṣe ní ìlátàrà ọjọ́ ẹni tí ò rọ́dànù kò ní rọ́dànù wò ayọ̀ yín báyìí akún sówó akún sọmọ akún sálàfíà ara Ìkòyí ọmọ ẹ̀ṣọ́ àdúrà gbà iyì náà àbá ọ̀nà kalẹ̀ ọ̀rọ̀ ẹ̀yẹ ẹ̀ báyìí wọn ní pímọ́tẹ̀ lómi ọ̀rọ̀ dùnú ẹ̀ báyìí wọn ní pímọ́tẹ̀ lómi adé tí ohun ẹ̀ náà kò dé yẹn adé yẹn náà adórí kẹlẹ̀bẹ̀ lọ́wọ́ kẹlẹ̀bẹ̀ lẹ́sẹ̀ tí wọ́n ló máa ń ṣe lára ògiri gbogbo ètò ti sọ ẹ̀ báyìí tálákẹ́ mú bá dání òun lo òṣàkè ń gbà àdúrà gbà inú adùn ọ̀rọ̀ ayọ̀ ajẹ́ tiẹ̀ mo ṣe máa jẹ́ ni ẹ̀ oníṣẹ́ máa gálàjì àwọ̀ ẹ̀ ò ní kaṣọ ò ní tẹ́ ò ní tí ò ní bẹ́lẹ̀ tẹ́rìn wàmẹ́ tó ń dúró dè wàmẹ́ tó ń sá fún àdúrà gbà kalẹ̀ ara líle wọn fi ń solókun ara líle máa fi ṣe ilé ayé ẹ̀ báyìí arígbà jẹ́bẹ̀ ìyá fájì ọlọ́takú tí kìí ṣèké tí kìí ṣèrà ṣèké ṣèrà ẹran mú lọ ní àdúrà gbà inú àdùn àláfíà ara ọlọ́run bá jẹ́ kó ṣe ilé ayé wa òní ṣéètì òní tẹ́ òní tí bàbá sọ ẹnu ayọ̀ ní dìbàjẹ́ ayọ̀ ní dìbàjẹ́ ọ̀fẹ́rẹ́ ń gẹ́gẹ́ ni agbọ̀nrà ó kì í wúwo gbogbo ibi tó bá lọ́wọ́ yà máa fúnfẹ́ fún ẹgbẹ́ báyìí àtúbà àtúnṣe fún ẹ báyìí bàbá ògbóni mi ṣàṣọrẹ́ àlàáfíà ara tó yàn ẹni tẹ́ ẹni tí ẹni bẹ́lẹ̀ tẹ́rìn ìròyìn àdùn ògbóníṣàsì ọmọdé ló fi joyè bàbá gbà lò òní tẹ́lẹ̀ ìyá òní tẹ́lẹ̀ bàbá ọmọ aráàlú ní oúnjẹ sípò àdúrà gbà ó èmi tìka náà tẹ́mi náà ṣe àdúrà báyìí mi ní tẹ́lẹ̀ tìka lọ́dọ̀ ìkàpábọ̀ ní tẹ́lẹ̀ tìmí lọ́dọ̀ mi ò níṣòro ṣe lójú ọmọ aráyé inú mi á máa dùn màmá yọ báyìí sówó màmá yọ sọmọ báyìí pẹ̀lú àlàáfíà ara báyìí màmá yọ fi ṣogbó olóde ọ̀run èmi láti fún adédèdè àti sọ̀rọ̀ pẹ̀lú àdédèdè gbogbo àbá tí mo dá lébi báyìí kó lọ lé àṣẹ orí mo ti tọrọ lọ́wọ́ àwọn tó ń dínú àdúrà ibi kọ́ má dínú àdúrà táwa ti ń bí láàárọ̀ gbogbo ọ̀nà kọ́nà tí aṣíwájú máa fi tòlú yìí tó máa fi tùgbà tó máa fi tùṣẹ́ ọgbọ́n ọba Elédùmarè akọ́ ìmọ̀ sí ọgbọ́n ọba Elédùmarè akọ́ ìmọ̀ sí àtúbọ̀ tọ́ yín sọ́nà a lè ṣe léèyàn kan bá ti wà ń di pé òun fẹ́ tún nǹkan ṣe ọ̀pọ̀lọpọ̀ kó gbà ìyá máa fẹ́ so mọ́ ẹ̀yin lẹ́ẹ̀ ní gbogbo ẹ̀ orí òkè tẹ́ ń gún náà ẹ̀rẹ́ máa gùn torí ibi tó bá ti fẹ́ wo sàrẹ̀ báyìí on disturb kẹ́ máa lọ nìyẹn ẹ̀yin máa gùn kétí ń lọ báyìí á dẹ̀ máa tùgbà máa tùṣẹ́ gbogbo àwọn tó bá ní kẹ́ máa ṣe àwọn gbogbo ẹlẹ́mọ̀ fi ṣàkàbà ẹ̀kọ́ máa ṣe ṣàkàbà ẹlẹ́bàá bọ́ọ̀rọ̀ ti máa jẹ́ nìyẹn amọ́ tìmọ́tìmọ́ ẹ̀yin náà ẹni yóò lu ìyà lásán àdúrà yín àgbà oríire tí wọ́n ní pín mọ́tẹ́lómìn ẹni yẹ lọ́lá ẹlẹ́yẹ aṣọ yìí kò ní ya gbogbo aṣọ tọ́lọ́wọ́n bá fi bòyìn láṣìírí ọmọ aráyò ní yá mọ́yìn lára amọ́ tìmọ́tìmọ́. pẹ̀lú onídùú ìtòrí àṣẹ bẹ́ẹ̀ ìtòrí àṣẹ bẹ́ẹ̀. Àtúbà àtúnṣe ọ̀hún. Olókùnrin àti ọlọ́dún gbogbo ìtẹ̀wé àrárọ̀ mọ́ bẹ́ẹ̀ nígbà yá lórí òpó nínú àgbo àtọ̀ àti àbọ̀ pàwọ́ pẹ̀lú ìdíje obìnrin òpó ìlú Èkó tẹ mú dání kò ní ṣiṣẹ́ mọ́ yín lọ́wọ́ òpó ìlú Èkó tẹ mú dání kò ní ṣiṣẹ́ mọ́ yín lọ́wọ́ kí ló ṣe máa rí bẹ́ẹ̀ ni pé gbogbo ẹ̀dákẹ́dà
tó bá ń ṣòro síbi èèyàn lè máa dìmú báyìí kó máa fẹ́ fà mọ́ lọ́wọ́ òpó dáadáa tó dìmú yẹn kò ní jẹ́ kó rọ́mọ lọ́wọ́ agbára ọlọ́run tẹ́yìn ṣe kò ní rọ́mọ yín lọ́wọ́ àdìtú ní ìwà ní dìbànújẹ́ ọlá àwọn ìyá tẹ ta rẹ̀ jáde ọlá àwọn bàbá tẹ ta rẹ̀ jáde kò ní jẹ́ kẹ́ ṣàṣetì kò ní jẹ́ kẹ́ ẹ̀ẹ́dẹ̀ ní bẹ́ẹ̀ni ẹ̀tẹ́rẹ̀ ẹ̀ ní kọjá ń ta ààyè ẹ̀ẹ́dìgbẹ́ bá yẹ̀ ní dúró ojú méjì ní ṣe wílé ń dédé tó máa ráyé bá rí ní wọ́n fẹ́ wọ́n bá rí wọ́n sọ̀rọ̀ ní ilé ayọ̀lọ̀rọ̀ ní máa jáde kalẹ̀ àrígbà ìjẹ́jọ́ amọ́tìmọ́tìmọ́ ló wà ẹni máa bèèrè àbíbẹ̀ ọkọ̀ mọ́ bàbá ẹ̀ lẹ́yìn báwọn máa ń bá wọn àrígbà ìjẹ́jọ́ gbòòrò ní ìjà sáré bẹ́ẹ̀. By the Oba yesterday. Yes. Can you just tell us what informed the Oba's decision to confer that title? You know, I have to remind you that our governor was once one of the title chiefs for the Obas of Lagos. He was Akirugun of Lagos. And due to the fact that the governor has been doing many things, Lagos, as you could see, we are giving a seminar yesterday about our new chiefs. We could see many of the things the governor has been doing there. So that prompted the Oba of Lagos to confer him the title of Ashwaju, and that Ashwaju means the foremost man. So, in appreciation of what the governor has been doing. As the Ashwaju, what have you expected of the government as he assumes that title, Ashwaju? We expected him to improve on what he has been doing. He has been doing a lot. Continue to lead effectively. That's right. In the state. Yes. And the president himself recently described Lagos as a jungle city. What do you think ought to be done to get more assistance from the federal government? In fact, the demand or the request of the government is necessary. In view of the fact that, in the first instance, let's take waste disposal problem as an example. The state needs more money to clean Lagos, and you see that Lagos state is a mini Nigeria, and as such, it is the federal government's duty to provide more money for the Lagos state than any other state in federation, taking into consideration again the population of the Lagos state, and also the problem arising from the enormous population of the state. The wealth that services the entire country is in the state. It is in the state. The people working at the work, the revenue of the work or the ports. The federal road here were not maintained by the government, by the federal government, because sometimes ago our governor was saying that many of the federal roads, it was the state who financed many of the federal roads. Yes, so there are many roads here. There are many roads. Awolowo Road, Amodibelo Road here, and many like that. Even that's right. So even the Adenijadi Road, McGregor Canal, and so forth like that. So yes, the ports, the airports, all this, and also you will agree. Also, the majority of the VAT revenue come from this to the federal government, comes from this state. Petroleum tax funds. And petroleum tax funds. And federal tax funds. And education yes. Tax. Even the customs too. Given the efforts of the government over the past 2 years, how would you assess his administration? Well, I give him pass mark. 100%. I give him pass mark. I give him pass mark. Because the successful government did little or nothing at all. And you will agree with me that when something got to worse, before it can be, you can reach a stage of,
So one has to try a lot. It appears that many people don't see, they don't feel the effect of what the governor has been doing. And as time goes on now, the people will feel the effect of what the governor has been doing. Just on a similar note now, is there no way that the traditional institution, given this is closer to the grassroots, can also assist in disseminating information at grassroots level to make people aware of what government is doing? Well, there are many ways. In state level, through the Council of Oversight and the Court of Order and Chiefs, through the local government level, through the chieftaincy committees, and also on the community level. So the traditional rulers can disseminate the news, or the government can inform the public through all those two institutions. So, finally, if anybody gets up and says the governor of Lagos State is not performing, what will be your response? That might have been a blind man. Blind man. That's no sense. That's no sense. That might have been a blind man entirely. And it's a non-entity. So, I not seen the road, the hospital. The hospital, even waste, but don't talk waste. Talk of waste. Also the health too. Health. Because people have been feeling the improvement in the health sector now. You go to General Hospital now, you see that there is improvement in the service here. The jiggy offer. And the ambulance centers, you know, marvelous thing. Yeah. People coming all the way from Kano, they just suddenly fall ill, you know, accident, they're taken care of. It's unheard of. That's the type of thing you get in the US, not in Africa. So he is performing. Excellent. Okay, so can we say that Lagos is now on the path to excellence? Very much so. Has been excellent, but is now moving further ahead. Further and further ahead, and we're hoping it will still move further ahead, especially when the energy thing comes into effect. And it's coming into effect very soon. And everybody will feel it. The artisan will have job, everyone will be happy. Because energy is the source of all these things. And that was what the governor from day one pushed. And he's still pushing. And we'll soon see it. What is your advice to the people of Lagos State? Keep working hard. And everything will be alright very soon. I appeal to the federal government to push it to allow that. We appeal to carry out all instructions. That's all. Actually, I will move this without report to you. Our leaders to address it to yourselves, why I will re-emphasize it. This state house the federal government on US dollars for severance pay, and they continue to pay annually $5 billion to maintain the infrastructure here, aside from the regular allocation. When the Brazilian government was moving from Rio to Brasilia, they pay severance pay to Brasilia, and they continue to give annual. Why should Abuja have 1% of the total revenue? The same thing in US. So the same thing must happen here. Even when Murtala Mohammed was saying they were developing Abuja, he said Lagos State will not be neglected. Now they have neglected Lagos State, and you expect that they correct that. Well, because I will be emphasizing it, but I want it to come from Lagos State, relative to the challenges of development, infrastructural development, and so on. Do you think that the federal government has been fair to Lagos State vis-a-vis Abuja, for instance? The federal government has not been fair to Lagos State at all in terms of revenue allocation. That is why we are appealing to the federal government to give more, to give more allocation
to Lagos State. It has many problems which has to be solved, and as such, the federal government should come to the aid of Lagos State. And they have making a certain mistake that the Lagos State is generating much revenue, but how can you say that somebody is rich when a man is earning 10 naira and his expenditure is about 20 naira? So that is the angle they are looking at, and it's wrong. So whatever the state is generating is not sufficient enough to cope with its expenditure. So the federal government should come to the aid of Lagos State in terms of allocating more revenues to the state. There are some examples of other countries Yes. where the capital have moved Yes. from one place to the other. Yes. Whereas in Germany. Yes, in Germany. Yes. Yes. The capital moved from Bonn to Berlin. To Berlin. And compensation was given to the federal, to the former capital. Yes. And see annually the government of the whole country is still funding that former capital. Also in the United States, when you want to remove their capital from the former place I've forgotten to New York, New York to Washington. New York to Washington. So the federal government paid compensation to New York, and they're still funding New York up to today. The New York was not neglected, and when Mr. was building Abuja, he promised that Lagos will not be neglected. But now that promise is not fulfilled. So Lagos was entirely neglected. So you appeal to the head of state. our appeal to the head of state is to give more revenue to Lagos State. Lagos is not a jungle city. Lagos is not a jungle city. That's right. And not to that, Lagos is not a jungle city. So quote us to say that Lagos is not a jungle city at all. We need an apology. The Christian need an apology from the head of state himself. Yes, that's right. We need an apology from the head of state. Another area that the governor has consistently talked about is the security situation. Yes. Because of the population of Lagos, its attraction as a commercial nav center, and so on. And the present arrangement of the country, the Nigerian police force is in charge of security, and is controlled by the federal government. But the police is demoralized, they are ill-equipped, and so the government has called for state police, increase the number of policemen here. What do you have to say about this? I have to say that what I have to say is that there's nothing bad for the federal government to allow each state to engage, to have its own police force. But if the fear comes that probably the state may misuse it for political reason, they should allow the state to recruit more men and pay it for it. So I mean, all those recruited can be under the Nigerian police force. Federal government can use their own police to terrorize the states. That's all.
Ayé bá
since your conferment with the new title of Asiwaju of Lagos. What is your reaction to this honor done you? It's very fulfilling and exciting. It's a pleasant, recognition to me, and it's very, very encouraging to the extent that if one labors day and night, work hard and put its mind into fulfilling various electoral promises, and you put the people first, and they start to manifest, in such a recognition, then you are encouraged and stimulated to do much better. I thank God Almighty, thank the Obas and the chiefs, particularly the White Scarf chiefs, for the support and the recognition in 2 years of this administration. So what do the people of Lagos expect of you now, the new Asiwaju of Lagos? Serious leadership, commitment, and rededication, and re-energizing the social and economic development of Lagos State. One must redouble the effort and refocus always, as we have been focused on the social development of Lagos State, renewal of one's vision, to be more precise, to redouble our effort at giving the state the best that is possible. Sir, you recently said that Lagos State is the center of excellence, but that you personally are still searching for greater excellence. Do you expect even more goodies from you as you mark 2 years in office? That is definite. I believe the state is the center of excellence, but in search of excellence is my ambition to do more, to do better things for Lagos, to set the standard that it will transform Lagos State and put it on the path of total redefinition, total redevelopment, that will become one of the pride of Africa. Thank you very much. You're welcome. Tinubu, and the former Federal Minister, Chairman of Adamu, Chief Abiola Dostos, is the Adamu Orisha called here to the legal here this afternoon, sir, is the official presentation of Opa by the head of the Eyo in Lagos. This is to signify that in about 6 days from now or 7 days from today, the Eyo proper will parade the entire street of Lagos. And what they are about to do now is to pay homage to your good self, sir, and the First Lady. And coincidentally, we have the White Cap chiefs of Lagos here with you also. So they have joined us to receive the members of the Adamu Orisha Court. Without
This, in a way, is to also tell the general public that is coming out next Saturday, and while they are taking this out, they will also, in turn, read the do's and don'ts for Saturday's festival. But without much ado, there is someone here who is better placed to narrate what we are doing today. It's no other person other than the secretary to the Adamu Orisha Court in the person of Mr. Kuchi. May I call on you to come and lead the presentation of the Oba to His Excellency. Thank you. Yes, sir. Mo mọ̀ pé gómìnà ṣẹ̀yọ́ ń gbà kan lápá àtúrà bá kúrò kan sọ àwọn pẹ̀lú Bánkọ́lé àjọṣe wúwà àbáyé ni ẹnìwé wọn ọ̀ràn mí yẹn lénìí ṣùgbọ́n mo ní occasion láti pé àwọn bàbá wa tí mo lọ sọ̀rọ̀ ṣáájú wọn àwọn náà máa lídìí ọ̀pá yẹn lọ́dọ̀ gómìnà aláàjì tó kò sí wọ́n kàn ń já aláàjì ni o ṣùgbọ́n já aláàjì yẹn mọ ó yé gómìnà ó yẹ ẹ̀yàn àgbàlagbà tẹ́wà mi ẹ forí jì mí o aláàjì tó kò sí tó bá tó yìí. Ojúbà àkọ́dá, ojúbà àṣẹ̀dá, ojúbà gọ́ọ̀nà wa àti first lady, ojúbà gbogbo àwọn onífìlà funfun tó wà ní ìjókòó, ojúbà akéṣekù tó ti gbèsè, ojúbà akéṣekù tó wà lórí gbà, ojúbà olórogún àgàn, olórogún àtẹ̀bọ̀, olórogún èsòdì, ojúbà gbogbo wọn. Mo rò pé gbogbo wa náà láti mọ ọkọ̀ tẹ́yọ̀ dúró fún ẹ̀yọ̀ àti ìsìnkú ni ní àwọn èèyàn pàtàkì tí wọ́n ti ṣe oore pọ̀ fún ìlú yìí àti fún Nàìjíríà as a whole. Àwọn tí ó ṣoore fún Èkó, àwọn bàbá wa nífìlà tọ́jú wọ́n mọ̀ wọ́n. So àwọn la máa ń fi ẹ̀yìn dálọ́lá àti rántí lórí iṣẹ́ ribiribi láti gbé iṣẹ́ sẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀ yẹn ló mú wípé kí ẹ̀rọ yẹn máa wáyé ní ẹ̀kọ̀ọ̀kan tó ń wáyé kì í ṣe kọ́tà ń ṣe léraléra lórí ọ̀pọ̀lọpọ̀ kan ló involve tí à ń ṣe. Ọlọ́run bá tó sì wá fi gọ́fúnà wa Tinubu síbẹ̀ lẹ́nu mo yí kúrò bẹ́ẹ̀ báyìí báyìí ẹ̀ ṣe pẹ́pẹ́pẹ́ ẹ̀ sì wá jìnnà. Iṣẹ́ tí mo ń jẹ́ iṣẹ́ akéṣekù ni o ẹ̀ ṣe pẹ́pẹ́pẹ́ ẹ̀ pẹ́ lórí gbà gbogbo àti àwọn kọmíṣánná yín gbogbo wọn pátápátá gbogbo yín lẹ́jọ́ máa ṣe pẹ́pẹ́pẹ́. Èyí tí adẹ̀wà ń ṣe yìí náà àwọn olóyè wa wọ́n jẹ́ onífìlà gbogbo wọn náà wọ́n pẹ́ lórí gbà torí ọmọdé náà fi jẹ́ wọ́n á fàgbà lù ú. Gbogbo oore tí ó kù tí à ń retí láti ọwọ́ ìjọba wa yìí Ọlọ́run máa jẹ́ kẹfìlé wa lọ́wọ́. Tí àsìkò yìí náà bá tó lórí àwọn gbòòrò pé kan 2002 2003 nígbà tásìkò náà bá máa tó Ọlọ́run àtúndá yìí padà sórí ìjọba. Ọlọ́run dá yìí padà sórí ìjọba ẹ̀mí ṣètì. Àwa pàápàá gbogbo ibi tí a fojú sí àti ibi tá a fojú sí lọ́dọ̀ yín ní rere á tẹ̀ wá lọ́wọ́.
so gbogbo bí àti ṣe wá bí olórí là ń forí fún tó mú wa wá sí pé nìyẹn ẹni àṣẹ ìlú pàápàá wà lọ́wọ́ ẹ̀ gbogbo nǹkan tá a bá sì máa ṣe ó di dandan kàdé torí ẹlẹ́tì ó yẹ ló fa ìwà bí wa wọn kì í fi ẹ̀yọ̀ sí a kì í fi ń kó wọn jáde a kì í fi ń ṣílé a kì í fi ń ṣèyàwó nǹkan tó ń fi ẹ̀yọ̀ ṣe ní àtayébáyé tẹ́yọ̀ ti wà láti bíi 1630 òun ni mo ti sọ yẹn wọ́n fi ń sìnkú mi ní àwọn dignitaries tó ṣe dáadáa fún Louis in particular and Nigeria as a whole so gbogbo wọn yẹn a máa ń fi ẹ̀yọ̀ ṣe òkú wọn ọlọ́wọ́n sì fi síbẹ̀ fún wa pẹ́ a máa rí nígbà. Nǹkan àdéhùn kankan méjì lẹ́kọ̀ọ́ tó ju ẹ̀yọ̀ yìí lọ. And that is why so jẹ́ pé àwọn ní wọ́n máa jà àbí kọ́ máa mọ́bẹ̀ sábẹ́ kọ́ máa ṣe pàdé àtẹ gbogbo wọ̀nyẹn nítorí ó lè boost tourism tó dẹ̀ jẹ́ pé á fa ire báyìí lẹ́kọ̀ọ́ yìí. So gbogbo àwọn tí ó dẹ̀ fẹ́ tó máa mú ọ̀pá jáde lẹ́yìn ìgbàlá àwọn làpá tó máa jáde lọ́la àwọn jáde níjọ́ Monday lọ́tọ̀ ẹ̀jọ́ àwọn oníko wọ́n jáde níjọ́ kejì Monday àwọn ọlọ́gẹ̀dẹ̀ wọ́n máa tẹ̀lé wọn jọ Wednesday àwọn alágbèrè tíṣẹ́ àmọ́ àwọn wà bí alájí gbàdàbọ̀sì àwọn náà máa jáde níjọ́ Thursday ọlọ́run adé fún wa ṣe ọlọ́run á fi ní síbẹ̀ fún wa ọlọ́run ní kúrò bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ tí ṣe ń ṣe kù mọ́ wa nínú ẹ̀ wá ní ṣíṣe ẹ̀ ní ṣíṣe gbogbo bí ẹ̀ ti ṣe àpò ẹ̀ gbìyànjú ṣùgbọ́n àmọ̀kọ́wé ìgbà pọ̀ nínú ọlọ́run fi ní ṣe amódémọdé mo fẹ́ kí ẹ bá máa bọ̀ fún PS and commissioner àti PS láyè dáadáa lè fi bẹ̀rẹ̀ fún wọn. We need a sort of security due to population tó wà láàrin ẹ̀kọ́ àdẹ̀fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ bó ṣe pẹ́lú ń bà wá. ṣùgbọ́n ánìmá bá ń gbẹ́jọ́ náà tá a bá dálẹ̀ gómìnà wa ń bẹ̀ fún wa. ṣùgbọ́n àfẹ́yìn abẹ́kọ̀ sọ pé àwọn ẹlẹ́yọ̀ yóò kọ́kọ́ wọn balẹ̀. torí náà security yẹn èmi pẹ̀lú PS àti commissioner lọ́pẹ́ àti sọ ẹ̀gbọ́n ló jẹ́ ẹ bá fi kún ọlọ́wọ́ adẹ̀ fún iṣẹ́ tó ti ń fún iṣẹ́ ẹ̀mí adẹ̀ kù ẹ pẹ́ nísìnyí mo rò pé gómìnà fún wa láyè ká pe ọ̀pọ̀ lára kó ṣàdúrà tán wọ́n lè ṣàdúrà yẹn tán ká ọ̀pá yẹn ọ̀fíṣàlẹ̀ pé ẹ̀yọ́ bẹ̀rẹ̀ ní lọ́ máa jáde níjọ́ sátọ̀dé tó ń bọ̀ tó bá ti ka ọ̀pá yẹn tán ó sì ní fàrí pé àbẹ̀rẹ̀ preparation yẹn ni ètùtù náà dẹ̀ gbà ilé wa rójú ọ̀nà wa ráyè o bàbá kọ́lábà ọkọ̀ mi. Abojuwo.
Báwọn aláṣepọ̀, ìbá kí ṣékù, ìbá ẹ̀kí náà fọ́lá bà tó lọ, ìbá wàádọ̀ fọ́lá bà tó lọ, ìbá onílé yìí, ìbá ọmọdé, ìbá àgbàlagbà, ìbá obìnrin, ìbá ọkùnrin, ojúbà ilé ìní o. Àdájé ní mú ní ìbàdé mú ní bọ́ọ̀kìlá wa, wàá rí jẹ, wàá rí mu, wàá rówó ná. Èlò òbòrídà lóòtọ́ ní ti ẹ̀sẹ̀. Gbogbo tọ́wọ́ ọjọ́ bá ń ṣe yìí, òṣìṣẹ́ ṣe yìí, wà jẹ́ kí wọ́n, ọjọ́ bá ń kọ́ ti ẹ, òṣìṣẹ́ kọ́ ti ẹ, alágbàrá rẹ̀ tó ẹ, gbogbo ọkọ̀ mímọ́ rẹ̀ gbà, tó máa jẹ́ àwọn ìjẹ lọ́wọ́ ẹ̀ ọ̀ ní tẹ̀lé ní ẹ̀ àwọn àjẹ̀kọ́ ti ẹ̀ wọ́n náà kọ́ ti wọn. Gbogbo lóye ìlú Èkó, á kọ́ ti ẹ̀ wọ́n náà àjẹ̀kọ́ ti wọn. Tó bá bá wọn sọ̀rọ̀ á gbọ́, wọ́n náà bá jẹ̀ bá ẹ̀sọ́ á gbọ́, wọ́n ní àdá sí níhun ìbàrú ni. Gbogbo wọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ wọ́n ti ń ṣe tó ń ṣe òun náà àti ìṣẹ́ ajẹ́lẹ̀ mọ́. Àárówó ló láàrin Èkó òní fọ́. Ojú ẹja kì í yẹnu ẹbí inú àgbo, ojú òní yẹnu gbogbo ọ̀rọ̀. Olórí òṣìṣẹ́ bí o, ọ̀ṣẹ́ tọrọmọ o, àdáta àrọ̀ tó, àwọn náà lórí tó yìí, àwọn náà ní bàjẹ́ mọ́ ẹ̀. Nítorí òní òní jẹ́ pa ó, àwọn tó jùlọ mú wáìnì tó gbé lọ́rùn, mo tá yóò fún ayé òní gbé lọ́wọ́ ẹ̀. Àárín pẹ̀lú gómìnà àárín òní dàrú, àbí mọ́lé mọ́jẹ́ dá o, ọmọ oṣó là lójú oṣó, ọmọ àjẹ́ là lójú ọjọ́, ọmọ yá là lójú ẹ̀mí yín o, bẹ́ẹ̀ náà mọ́ tìmọ́tìmọ́. Gbogbo èèyàn lóye pátápátá dá fún yín o, Ọlọ́run ní ṣe lé láti mọ fún yín o, gbogbo èèyàn ọmọ pátápátá dá fún yín o, olórí, kọmíṣọ́nà, àtún kọmíṣọ́nà, kò sí kọmíṣọ́nà, ayẹ̀fún ayé yín o, ìjẹ ní gẹ̀ẹ́lé, nínú ọ̀run àdàbà lọ́rùn àrùn lọ́gọ́. Àjọ́jẹ̀, ó sì bí? Chairman àjọṣẹ̀ mi tún pè ẹ́ gbogbo chairman ayé gbà lúkà gọ́ọ̀mẹ̀ntì ádá fún gbogbo yín àárọ̀ ní lọ́rùn ẹ̀ ní ṣiṣẹ́ ṣe àṣẹ alákọ̀ọ́ṣe àti ilẹ̀ máa ṣe ti ní o. Mo sì lọ ọba ní kò ló wà ń bẹ́ ọmọ mi ni mo ní ṣe tì, mo ní ṣiṣẹ́, mo ní ṣílẹ̀tẹ̀, mo ní tójú ayé mọ́lẹ̀, abẹ́rẹ́ ò ní gún ẹlẹ́sẹ̀, ẹ̀ẹ́dọ́gbẹ́ bẹ́ẹ̀ ló máa jẹ́, ẹ̀ẹ́dọ́ ní pípé má gbé bẹ̀ ló máa gbé, ló má gílẹ̀ tẹ̀ bá tẹ̀ bẹ̀ ló máa tẹ̀, lórí wọn sọ fún bẹ́ẹ̀ ló máa jẹ́ mú ẹ, amọ́dìmọ́dìmọ́. Olóyè ṣùgbọ́n mi wẹ̀ ń wò lójú mi kéré tó olóko ní ọmọ ẹ̀ tó wà lálẹ́ sáré nínú àlàáfíà aládú ẹ̀ ní òní bàjẹ́ o, aṣọ ìrí aná lára ọ̀rọ̀ níbi nínú ẹ̀ ló jẹ́ o, ọ̀rọ̀ ní kó bẹ̀rẹ̀ ní ọmọ ẹ̀ bẹ́ẹ̀ ló máa jẹ́ amọ́tìmọ́tìmọ́ àmọ́jọ́ wà ní ojú ọ̀kẹ́ tó olóko ní o, lórí òkúté ní o, gbogbo ìgbà ní rí pátápátá àti ètò ní bọ́bọ̀ lódùmarè àti ètò ní bá ẹ àlàáfíà àtọ́ yín tí mo sọ pé yẹn lóye bá àti àkọ̀tí tó àti rí òní tú ilé àkọ̀tí gbóná ilé yóò ní gbóná ilé èkó dọwọ́ yín kò ní bàjẹ́ látọ̀ lójú yín olóró gbàdòdó ó dọwọ́ ẹ ó dọwọ́ ẹ má lè ṣe lóye kọ́ àná ó má lè ṣe lóye kọ́ àná ó gbogbo tó lóye bá bẹ́ẹ̀ sọ ọgbà ó láàrín ọba bẹ́ẹ̀ sọ fún gba ó ní kọ́ ń wá àwọn náà ní kọ́ ń wá ọkọ̀ ní kọ́ ń wá ìwọ̀n ní kọ́ ń wá gbogbo agbá àgbàlagbà gbogbo aládòkè délé àríṣubú dànù àápàdé tó ẹ ìlànà wà fẹ́ oyè tó tóye náà wà á dùn pẹ́pẹ́pẹ́pẹ́ wà á dùn bọ́mọ owó tí ń lo tiẹ̀ wà á dùn pẹ́ ó ní tọrọ dé ń bẹ̀ ó ní dàbísà kẹ́yìn ayé àdágbà rẹ̀ tó ń bẹ̀ ló mọ́lá àdèlé gbogbo ẹ̀tọ́ ọwọ́ ẹ̀lẹ̀ wà á níjẹ wà á rínu wà á láti àádọ́ ẹ̀ ìlú òní bá jẹ́ bẹ̀ ẹlẹ́lú ó tọwọ́ ẹ̀ olóyè lóṣù ó wà ń bẹ̀ ó ní ṣiṣẹ́ ó ní ṣílẹ̀tẹ̀ ó ní tọjú ọyẹ́ mọ́lẹ̀ mo tá yóò fún ẹ náà yóò ní béèrè lọ́wọ́ ẹ̀ mo tí a yóò fún ẹ lọ́wọ́ yóò ní béèrè lọ́wọ́ ẹ̀ èyí ń wojú ojú náà fún gbẹ́gbẹ́ dàbí ọmọ kékeré bí gbígbé tí máa gbé ẹ̀ àmọ́ tí wọ́n ti mọ̀
yín ta lẹ́gbẹ́ tí wọ́n mẹ́rin fẹ́ pè. àmọ́. láṣẹ kábíyèsí ọba dé kálù tó ràn wá sílé àdúrà bàbá náà àgbà ọjọ́ bàbá náà àgbà bẹ́ẹ̀ ẹ̀kọ́ ní ojú tó ẹ̀tì ọlọ́run ọba Elédùmarè tó ṣọ́jú láti ṣọ́jú ẹ̀mí nígbà ọdún àti máa ṣe àti ṣe dábẹ̀jọ́ wọn á dìbà kọ́dà dìbà ṣe dìbà ọkùnrin dìbà obìnrin dìbà arúgbó dìbà àtà dìbà àtọ́lọ́wà ọkọ̀ àdìbà àgbẹ̀gbẹ̀ ìṣẹ́nu pàdà ẹ̀rọ kí ló fi kọ́ bẹ́ẹ̀. Bàbá wa gómìnà ìyá aṣáájú ọ̀pẹ̀ aṣáájú ọ̀lẹ̀ màmá jẹ́ ní dọ́là rẹ̀ ọlọ́run ọba Elédùmarè òun ló ṣọlá ìfún ọ̀la náà ní lórí lékè omi kò sí bàtà ní lékè omi ìkéke igi ní lékè igi wọ́n máa borí ọ̀tá ẹ̀ ìtẹ́mi àti fún adé nígbà ìjọsẹ̀ pẹ̀lú àdúgbò tí wọ́n sọ báyìí aṣẹ kólógo tó gbogbo aṣẹ kólógo tó gbogbo tìmọ̀ ló máa jẹ́ gẹ̀lẹ̀dọ̀ lọ́wọ́ gẹ̀lẹ̀dọ̀ lẹ́sẹ̀ wọn ló ṣe láàrú bíi ṣáwóró níbalẹ̀ kó má dùn kí àtẹ́mi àti fàdé nígbà ìjọsẹ̀ tí sọ báyìí abẹ́lẹ̀ dànù ìlú abiyó ayọ̀ àbáyọ̀ ayọ̀ tí wọ́n ní kúmọ́tẹ̀ lò àrídùnú ò ní ti ìbàlújẹ́ kò ní kọjá tàyè kó ní bẹ́ẹ̀ báyọ̀ ní dúró ojú méjì ní ṣe wọlé dèjì tọmọdé ìbáyé wọn fẹ́ ọbaayé wọn sọ̀rọ̀ ìlú ayọ̀ lọ́rẹ́ máa já sí ọ̀rọ̀ káwọn lè fẹsẹ̀ jẹ́ lọ́kọ̀ ní pẹ́pọ̀ ọkọ̀ náà anípa owó anípa ọmọ anípa àlàáfíà wọ́n ní tí ó bá ń dá àfọ́kọ́ ara ìyàwó láti máa mọ̀ tó bá dẹ̀ ń dá fúyàwó a máa mọ̀ lára ọkọ̀ ẹ̀yẹ wò jókòó rẹ̀ ẹ̀rọ fi ṣe ṣe ó ní ẹ̀rọ. ogun rẹ̀ ìjọdọ̀dọ̀gba ọwọ́ aṣọ́dọ̀gba èyí aṣáájú of Lagos aṣọ yìí ní bọ́lá rẹ̀ aṣọ yìí ní bọ́lá rẹ̀ kò ní ṣéèkì kò ní tẹ́ kò ní tí kò ní bẹ́ẹ̀ni ẹ̀sẹ́yìn ọlọ́run ọba Elédùmarè òun lọ́ba àjíkí òun lọ́ba àjígẹ̀ òun lọ́ba àjífọ̀rẹ̀ rẹ̀ lọ èdè tọ́lọ́ wọn bá ṣe fẹ́ kò ní bọ́ lọ́wọ́ ẹ̀ èdè tọ́lọ́ wọn bá ṣe fẹ́ kò ní bọ́ lọ́wọ́ ẹ̀ gómìnà àti ọwọ́ ẹ̀ tó bá ti yẹ ó yẹ wọn náà ní tó máa fi tàkà sí lẹ́yìn kò ní sí lérò ọ̀pọ̀ àṣẹ èṣù bí èèyàn bí èṣù tó ń dà níbi tó bá ń lò wọn ní dàrin wọn ní dọ̀rọ̀ inú gbogbo tó gbò ní bá ṣe àṣegbé ni lórí àwọn àgbàlagbà wọn ní àṣegbé lórí ṣe ní tì àṣegbé ló máa ṣe oníṣàṣetẹ́ a máa níyì a máa lẹ́yẹ ni gbogbo kí n tó bá ṣe lórí àga àṣegbé ọwọ́ ẹ̀ tó báyìí tó ṣe lọ́wọ́ yìí ajẹ́kó tó gbà mí tó pọ̀ ní oró tọrọ ẹgbẹ́ kí Lagos State ló dá ó sùn àwa ń kó adé rí ọlọ́run ọba tó wà ń fún ṣe kò ní padà lẹ́yìn ọlọ́run ọba ọba lẹ́yìn gbogbo kọmíṣánná àwọn ọ̀dọ́ ń ṣèjọba náà ọlọ́run ọba tó wá tò ní pọ̀ tó ní kẹ́ni nífẹ̀ẹ́ ara yín kò ní tú yín ká èṣù ní tú yín ká gbogbo bẹ́ẹ̀ ṣe máa ṣe tó máa rọ̀ yín lọ́rùn tó kìkì tẹ̀yìn náà ní buọmi lórí ẹgbà nígbà tí àwọn lágbájá ń ṣèjọba bàbá ìlú ti rí ọlọ́run bá dẹ̀ pọ̀ yín mọ̀ ṣe ọlọ́run bá pọ̀ yín mọ̀ ṣe àtọ́ yín sọ́nà àwọn tó ń jẹ́ ẹlẹ́tírísítọ̀ náà tó bá ń bá yín ṣòfin òfin tó máa ní lára wọn ní ṣe wọ́n nígbà fúgbàjà nílé onígbà fúgbàjà lóko ẹ bá ti ń bára yín sọ ọ̀rọ̀ yín àmà yíra yín ẹ ní játó ìjẹ fúnra yín amọ́ tìmọ̀tìmọ̀ ọ̀pọ̀ làbẹ̀kùn ojú ẹ̀ tó rọ́ọ̀dún ìyá rẹ̀ ní ara líle ni wọ́n fi ṣe lókun ara ilé ni máa fi ṣe ilé ayé ẹ̀ orí ọdún ọmọ ti ṣe ìgbà tó ilé ẹ̀ ló máa kó wọ̀ ọdún tó fẹ́ ṣe ọdún owó ọdún ọ̀dà ló máa láti ṣe gbogbo àwọn tó bá kó lọ́dún ẹ̀kọ́ ọmọ ìlú àti ọ̀làjọ́ wọn ti fọwọ́ àti fún ọdún mẹ́sẹ̀ wọ́n bá ti ń jáde báyìí ṣé bí tí ìrà máa ń rẹ́kùn tí ìrà máa ń rí wọn kẹ́
iye ẹkùn ní gbọ́ lára ẹ̀ láyé iye adámọ̀ òrìṣà ò ní gbọ́ òkìkí ò ní wọ́ mi ẹ̀yọ́ máa wo àtùbà àtúnṣe fún yín báyìí alága yín aláya yín ara ilé wọn fi ṣòro pọ̀ ara ilé wọn fi ṣe láyé báyìí àtùbà àtúnṣe rẹ̀. àbólóyè ẹ̀yẹ gbogbo olóyè pátápátá gbà kí ẹyẹ ọdún mú lára wa kí ẹyẹ ọdún mú lára wa aṣọ àlàláwọ̀ aṣọ àlàláró ọmọ aráyè mọ̀tàkù mágọ́mọ̀ àwọn onílé ìlú bọ́ọ̀sì àwọn kábẹ́ẹ̀tì bọ́ọ̀sì pẹ̀lú àkọlé ìdílé òun ló máa ń lékè ní òkè orílẹ̀ ní máa dé sí òkè orílẹ̀ ṣíbàtà ní lékè wà á lékè ọlá àyà ọlá bàbá ọlá dáadáa tó fẹ́ ṣe fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn iṣẹ́ àwátàwà ń sẹ̀yìn ní tó fẹ́ ṣe lẹ̀ tí ò ní pa láyé láyé ẹ tó bá lóun fẹ́ bàjẹ́ àwọn olómọ máa fi ṣàkàbà àwọn olómọ máa ní gòkè gómìnà ẹwú yẹ òníyà ẹwú ẹyẹ òníyà aṣọ àṣírí tọ́nà ọba dàbọ̀ níyàn kan bá lóun fẹ́ sínú àṣírí náà ń bọ́lọ̀ tó lókun ni ẹ̀sọ́ bá lè ló fẹ́ bọ́lọ̀ ọ̀pọ̀lọpọ̀ àlọ́ nídìí ó sógbó lọ́nu wọ́n sábẹ̀ kó lọ́nà fún ẹ̀yà lọ sẹ́yìn ìgbà wà ṣe ṣe láti gbó amọ́ tìmọ́tìmọ́ ẹ̀fẹ̀ tó ń lóde ẹ̀fẹ̀ tó ń sáfọ́ amọ́ tìmọ́tìmọ́ ẹni ọdún ẹni bàbá tí ń fà wọ́n gómìnà wa wà á rí jẹ wà á rí nu àwọn orónú gbogbo àdúrà tó ṣe fún ẹ abẹ́rẹ́ dẹ̀rù abẹ́rẹ́ délé amọ́tì wọ́n ti wọ́n ti sọ pé yóò fẹ́ ìlànà pápátá ìyógó ìyàtọ̀ ní àpò àgbẹ̀ ìpẹ́pẹ́ olóko Nínú fánù lọ, inú ọ̀fẹ́ òkú àtàṣí inú ọ̀fẹ́ ìlànà pápátá, ìyókó, ìyàtọ̀, ní àbọ̀ àfẹ́ ìgbẹ̀tọ̀rẹ̀ rẹ̀. Ìfàbàlẹ̀. Secretary. Ó yẹ̀ṣẹ̀ dé lájì lọ́gbẹ̀rì. Ìlàpọ̀ àfẹ́ ìgbẹ̀tọ̀rẹ̀ olókùn wà ní ìjẹ wà ní mú. Àwọ̀ òní bàjẹ́, àwọ̀ mẹ́tọ́lá rẹ̀ àwọ̀ òní bàjẹ́, àjò ìtọ́lá rẹ̀ fún àṣọ ìtọ́lá rẹ̀, ojú ọ̀pọ̀ púpọ̀ ní ìpọ̀ mẹ́ta pẹ̀lú àkíyà alákọ̀ọ́lẹ̀ àti ìbàjẹ́ àmọ́ ìwọ̀n ibẹ̀ náà ìfẹ́ ṣe ló náà ìlú lọ́sí ẹgbẹ́ tó ń lọ́pọ̀ àti ìwọ́dún mọ́. ẹtẹ́mọ́ ọlọ́ọ̀kìrìn. ní àbọ̀ àgbẹ̀ ìfẹ́ tó lọ́pọ̀ àti ìjọba
Bàbá wa onífìlà kúkú ìbáyé o. Bàbá ẹ̀kú àṣìbáyé o. Ẹjọ́ kẹfì orí protocol jìnnì lọ́sọ̀ yìí. Bàbá wa ti fẹ́ kókà SAN Isu Holloway. Rashid Gbadamosi. Láyé Àjàyí bẹ̀bẹ̀. Alhaji Bashira Kuti Tokosi Ganiu Dosumo, all of you down the line. Ó kù sọ́wọ́ yín. Ẹ wá gba àṣẹ gọ́vnà láti ṣẹ̀yọ̀ yìí. Òní fún yín o. Ìlú Èkó ò ní bàjẹ́ o. Ọ̀rọ̀ ìdọ́wọ́ yín o. Ó ti kúrò bó ṣe rí tẹ́lẹ̀. A ní kí a má ṣe àṣà. Ọ̀tọ̀ oríṣiríṣi ọ̀nà ló wà téèyàn lè fi ṣe nǹkan. Ẹ̀yin lẹ lè kó o. A bá ṣe fẹ́ kó rí. Ó kù sọ́wọ́ wa. Kò ní bàjẹ́ lórí tí
àtọdúnmọ́dún àtòdúnmọ́dún àlàáfíà ara máa jẹ yín gbogbo ẹjọ́ mi fọlọ́ bẹ̀ yín ẹ jẹ́ ká fi tradition yìí ká sọ di nǹkan ẹ̀yẹ nǹkan ayọ̀ ẹ jẹ́ ká báwọn ọmọ wa sọ̀rọ̀ yes èkó gba bẹ̀rẹ̀ yes èkó onífàájì yes it's a land of milk and honey it's a land that our father and mothers and all of us is very proud of. Tó o bá sí milk and honey yẹn àwọn èrò ní máa wó wá síbí ọlọ́run ò ní gba milk yẹn kò ní dry mọ́ wa lórí ọ́nì yẹn ò ní di kíkan mọ́ fún wa. A ti gbé permanent secretary kan wà bí a ti gbé ọ̀rọ̀ ẹ̀yọ̀ sí internet a ti ń polówó fún àwọn nǹkan a ti ń polówó tourism ó láìpẹ́ ká tẹ̀yọ ọkọ̀ ní tí tá a bá ṣe ti tradition tá a fẹ́ ṣe ká tún mímì jáde láti fi entertain àwọn tó ń bọ̀. We want to be able to turn around and empower you from it. Kó di nǹkan tí ó tiẹ̀ lè fún ẹ̀yin náà lówó. Kó di nǹkan tó lè fún ẹ níyì. Kó di nǹkan tó lè fún ẹ ní ẹ̀yẹ kó dẹ̀ lè fún ẹ ní ọlá. We can turn this thing to money-making venture for you. Yes, Èkó, by the virtue of being the economic nerve center, the capital, and the pride of the nation, is already on the map. It's already part of history. But how are we going to reshape the image of Eyo, Adamuru, which is a rich heritage we've taken from our forefathers? How can we turn it into a gold mine that is possible? How can we turn it to a valuable asset that will not be a liability to the rest of the community? Ọ̀rọ̀ àbínú sí Ìgbò kọ́, ọ̀rọ̀ àbínú sí Haúsá kọ́, ọ̀rọ̀ àbínú sálèjì kọ́, àdúrà wa ló gbà lórí àjèjì. Because when we use the right planning, the right efforts, the right approach, our population is a very big asset for us. I must use it well. I want to appeal to you. Gbogbo ọmọ tẹ́ bá kó jáde nǹkan ní ṣe wọ́n, ìbànújẹ́ ò ní bá yín, wọn ní fẹ́ padà lẹ́yìn yín. Ẹjọ́ ẹ láti kẹ́ ẹ tó jáde, ẹ láti bá wọn sọ̀rọ̀, ẹ láti pe gbogbo òòṣà tó wà lẹ́kọ̀ọ́. Lẹ́yìn Thursday kọ́ni the last batch máa wá sí aláwùsá. Thursday yẹn ó yẹ ká wà ní Abuja fún economic council. Tá a bá ṣe yẹn tán, I want to see all the heads, representative of each of the heads. Màá dẹ̀ fẹ́ kí àwọn white house chiefs kọ́ wà bẹ̀rẹ̀. We must reach an accord that there be no violence, there be peace, that we will rejoice to show what is our pride. Last year, I am indeed
too proud of what you did last year. I must congratulate you. Throughout, on the last minute, táwọn ọmọ kan kàn fẹ́ overreact, kan fẹ́ bà wọ́n jẹ́. Àjàǹkóró alẹ́, àjàǹkóró yẹn ò necessary mọ́. Ẹ̀gbọ́n fẹ́. Kò necessary mọ́. Wàhálà yẹn ti ń pọ̀ jù. Àpá yẹn náà ń pọ̀ jù lára àwọn ọmọ wa. And kò kí ń ṣèyẹn ló fún wa lágbára lórí àwọn àgbẹ̀. Kò ń ṣèyẹn ló fún wa ní ṣẹ́gun. Àdúrà wa máa gbà. Ọlọ́run tó ti ṣe wá lórí kò ní ṣe wá lérò ẹ̀. Ẹ jọ̀ọ́, ó necessary. Àwọn tí àwọn kìrìyó wọ́n á pín ní kí ló ń ṣe wọ́n. Àwọn Muslim wọ́n á ní kí ló ń ṣe yín. Now tí a bá lè turn it around, pé is a culture, is an heritage that we value, that we can turn into a valuable asset for the good of our people, for the good of our state, then we are making a lot of it. Ṣé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn òyìnbó táwọn náà ń sọ táwọn ṣe tó fi ń ṣe entertainment létí? If you go back to their history, àbíkí bá wo àwọn Indian culture wọn yẹn, àròrìṣà ń bẹ. Egyptian tó jẹ́ godfather and interpreter of Holy Quran. Kòjò òrìṣà kòjò tó bá kàmú náà fi ń pawó sí i. Gbogbo àwọn pírámìdì yẹn kò ṣe lè Kùránì. If we know how to turn this thing around, this culture, it could be a gold mine for all of you. You are the custodian of a very rich heritage. We must plan, we must be careful, we must counsel our young ones. There must be no violence between one and the other. There must be great respect of the culture, the value, for which Adamurisha play is being staged. And that value must be well articulated, well entrenched. You must screen the character of individuals that you are accepting into the group. You must warn them. They must enter into a bond of good character and promise of good behavior. The name associated with Beyo, they are not small names. They are not small names. The focus, the Holloway. And you please, let's remember that what you do will be part of your history, part of reflection of what Lagos is all about. I'm begging you. I don't want to use a big stick. I don't want to invoke the order of Ashiwaju, nor the order of a governor. But plead with you that I am with you, that we can work together
to turn this into a very valuable asset. I promise you adequate and effective security for that day. Adequate and effective security, I repeat. But don't come to me if you find anybody who misbehaves behind the cell. Supported, right? Supported. I've secured enough black barriers across the state, from neighboring states. I've secured additional prison space. Thank you. But I pray I don't need them. I pray I don't need them. And I promise